Oma ti mi pe money. Oma ti mi pe money. Thank you. Thank you. God bless you. Olorun lo ni ko ri be. Don't get it twisted. We are still on the matter. We are at Ifeledu local government at Bogati Entertainment. Present Mr. Fuji Alhaji Muri Tonda. I'll be right back. Thank you. God bless you. Orúkọ mi ni Genius Muri Alabi Ademola ti wa emo si Muri Tonda. Ati ri opolopo awon eyan bi bayi lo ati ri opolopo awon olorin Fuji awon hip hop artists awon osere oni Tonda go wa bi bayi. Ejo kini idi pataki to je pe ododun le ma nse program yi. Program yi ko salejo si gbogbo aye. Baba so nipa ajiwere. Baba so pe ajiwere na do soro yi. So ajiwere na lo continue. Bo na lo se lo. O ti pa e ka to po. Ara e ka to pa lo bita leyi. So ajiwere lo se lo. Ti mo fi wa n ba leyin pe awa lati wa ba aburo wa omo iya wa Alhaji Muri Tonda pelu Tayo Burger se eto ajiwere ti won ma se won ti bere ti pe but time kan won stop e but adupe lolo pe se is tun continue o ti bere sin lonsin because ko do fa gbogba ni pe ajogun le o derun gbogba but ari pe irorun alaafia ti wa lajogun le sin tori won lo ye kin wa iba da kejeje mo wo e won se bi mo ronu a lori ni mo ro mi o ronu rara ohun ti mo fe je ma ko lo pa mi lebi abo ohun ti mo fe je laye ke ba mi sami ko bo lohun ma se mi re niyan lasan ni mo bi favorite so ba ko mo fa ki ko ju se ko pataki laaye mi ila to favorite lo diru la toro ma die to favorite ma lo nda ku ko omo lewe ti ko favorite won o le kawe ja alakikoju pe favorite lo lo le aye o majority boys ya aye ti mo wa lo lorin oba Orúkọ mi ni Surajuddin Abdulrasheed aka Alabi Zuri. Emi ò rẹni tó máa lọ bí òun òdò oníkálukùn fàdùn sí. Ó jẹ́ ti Fuji Music Muri Tonda pèrègede Music General mo tún fi bọ̀rọ̀ jẹ̀ka. Ohun mi dáṣáká ayé mo ohun mi yàtọ̀ inspiration orin lèmi ń kọ originality orin lèmi ń kọ ẹ má fi mí wá àwọn olórin àbámọ́dá ìṣúgbóná ọmọ dáadáa ni bóhunrun máa gbọ́ bí òhunrun máa gbọ́ ẹlẹ́tí òhunrun àgbọ́ fàya èyí tó òhunrun àgbọ́ ṣẹ́jẹ̀ mi Alhaji Zuri ọmọ èmi nìyẹn. Ó pàdé mi ní Queen Miriam Asabi ọmọ Cairo. Ní pàtàkì ta fi wọ́n bẹ̀rẹ̀ alẹ́ yìí ni pé torí títí Alhaji Muri Tonda tí Mr. Burger tó ṣètò rẹ̀ pé ajiwere na nkan ta fi wà ń bẹ̀ lé nìyẹn. Queen Miriam Asabi mo gbọ́rin dé lákọ̀tún rẹ̀ èyí tó bá gbà mú ọmọ Cairo. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ bí ṣe èmi ẹ̀yin ọ̀jọ̀gbọ́n pààlọ́ lórin oníhìnkìmọ̀ tó dẹ̀ tún mọ́gbọ́n wá. Ọlọ́run ló ṣe yìí fún wa o. Èèyàn kọ́ rárá tó bá ṣe péyàn láládùúró tí wọ́n ti sì regun. Tó bá ṣe péyàn láládùúró tí wọ́n ti máa sọ̀rọ̀. Àmọ́ ọba aládùúró tí ló ń ṣọlá fún wa. Aláùsá tí ó ní dúró mi ọ̀rọ̀ mi tọ́pẹ́.